Tonight, gates of hell, prince of Persia, wizards, principality of darkness. They are a problem. I am here, as I said, and I am not alone. With my battalions from heaven, battalions of battalions. They are with me. Micah 7 verse number 8. Problem you came here with. Ọlọ́run torí àpáta tí ẹsẹ̀ mi ti tẹ̀. Ọlọ́run àwọn ẹni mímọ́. The God of the saints. Ó ṣe ogun yẹn wọlé bẹ́ẹ̀. Àwọn ìyanu Ọlọ́run rèé o. Ìyanu Ọlọ́run rèé o. Olúwa tún ìsílẹ̀ màmá. Wọ́n lẹ́yìn ìṣòro tá a ṣe yìí. God after this vigil. Ọlọ́run akẹ́bọ̀ wọlé. Good evening, viewers at home. I greet you in the name of our Lord Jesus Christ. My name is Pastor Bimisola Shijuade from the Cornerstone Prevailing Assembly, aka Altar of Praise, aka Altar of Solution. We are located at plot 123, Tife Dayo Street, Tife Dayo Bus Stop, Agbado Junction. This evening, I'm here with my father in the Lord, and no other person but Prophet Bernard E.A. Adebowale, aka Power, aka Ururu. He is loaded. As usual, there's something that he has brought for every one of you this night. What is it you are going through right now? What is it that you want God to intervene for you? What is it that you want God to use the prophet for to intervene in your life? Are you going through joblessness? Is it fruit of the womb that you are looking up to God for? Are you looking for a good husband? Have you been going to the embassy and you've been denied visa? Are you struggling with your health? Is it challenges? Are you facing problems? Are you facing problems from your father's house or your mother's house? I am assuring you this evening that God has sent him to you. I want you to please call all your family members, your friends, your neighbors, everyone that you wish so well. I want you to sit down now and don't touch the dial. My daddy has a lot to unleash this evening. Daddy, you are most welcome, sir. God bless you. People cannot wait to hear from you. I know you are loaded. As usual, you are fire-packed. Daddy, what do you have for your people this evening? I want to greet everybody at home tonight. Yes. All people that are listening to us are fortunate to still be on telecast tonight. It shall be well in Jesus' name. I want to call your friends, family. Those who that have slept already, try and wake them for me and say, Ororo is on here. And they have to hear the word of God tonight, through the word that God has sent to us tonight. And shall be well with you in Jesus' name. Jerry, only until Ọlọ́run fi sí mi lọ́kàn lálẹ́ to discuss heavily with people. You dey fẹ́ kó farabalẹ̀ listening sí mi dáadáa. And apart from this message I'm here to preach for you tonight, màá fẹ́ pé kó wà nínú service ní àárọ̀ la Thursday. In the next 20-something minutes now, I'm a bossy Thursday. Láàárọ̀, màá fẹ́ kó ní ìpín nínú program yìí. Now, let me go straight to the point. What God has laid in my mind to share with you tonight. Why are you facing this problem? Kí ló dé tó ń dojú kọ ogun yìí? Many times you question yourself. Many times you ask yourself, is it only me? Am I the only one? What are the reasons why tó bá jalè, èmi náà máa allege? Tó bá wá nǹkan ní company, èmi náà máa hold responsible. Tẹ́nìkan bá ṣẹ̀, èmi náà máa dún mọ́. Mi ò ní ṣẹ̀, wọ́n á lé mi ní mo ṣẹ̀. Wọ́n máa fẹ́ bá èèyàn jà, èmi náà máa bá jà. Mo lọ fún interview, iṣẹ́ ò bọ́ sí. Mo lọ sí American embassy, kò bọ́ sí. I have used all my money to invest on traveling to leave this country. I have tried everything, but everything is unavailable. Gbogbo ò bọ́ sí. Now, mo graduate school. Bí mo ṣe ní very good certificate tó dẹ́gbẹ́ first class upper ní mi. I tried everything to get a job. Mo máa ṣe written exam. Mo máa ṣe interview. Wọ́n láwọn á pè mí kò bọ́ sí. Why all this thing is facing you? And these are the things you have to be questioning you. And you enter the word of God tonight. These are the things you have to be questioning yourself. That way, okay,
àwọn ogun tó ń dìde sí ẹ yìí kí ló fà á gan, kí ló dé tó ń dìde sí ẹ? You know what you are passing through. ẹlòmí lára àwọn tó ń gbọ́ ara lẹ́yìn ó ní ọjà sí ṣọ́ọ̀bù kò dẹ̀ rẹ́ni bára. Oh my God, ewu tó dẹ̀ ń ta yìí àwọn èèyàn wá káàkiri. ẹlòmí jẹ́ fashion designer, ẹlòmí jẹ́ tailor, ẹlòmí jẹ́ welder. They have been to so many professions, and what they are doing, people need them. What they did, you go see ṣe yẹn. What that wọlé ṣe yẹn, iṣẹ́ yóò move, iṣẹ́ yóò gbérí. Àwọn èèyàn dẹ̀ need di wọn, just like bí ọba Pharaoh ó ṣe nílò Joseph. Joseph náà nílò Pharaoh. Wọn ò dẹ̀ mọ ara wọn until when the introduction came. Introduction yẹn kó tó dé lógún ti ṣẹ́, ìgbà tó gún ṣẹ́ ní introduction wa. Bí èèyàn bá ní ogun tó ń jà má bèrè kí ló dé tó gun ìfín jà mí. Báwo mo ṣe fẹ́ bọ́ nínú ẹ̀? Ó mà lágbára o. Ọlọ́run ti gbé mi dìde o fún àwọn èèyàn, fún gbogbo ayé láti yọ wọn kúrò nínú àjàgà, láti yọ wọn kúrò nínú ogun. Ẹni tó bá dé church lọ́jọ́ Sunday ló máa ní nǹkan tó ṣẹlẹ̀. Look at people. Ẹ wọ́n tí wọ́n fẹ́ padà nù. Tí Ọlọ́run tú sílẹ̀, ẹ wo deliverance. Look at what God did nínú ayé àwọn èèyàn. That is what ẹ pé bí àwọn ogun bá ń dojúkọ ẹ báyìí, look at what you are facing now. You cannot even pay the house rent. Ó mọ̀ pé ibi tó wà yìí ó yẹ kó ti jù bẹ́ẹ̀ lọ. My God, mo dúró mi ò dá dúró, mo sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀, mo dúró lórí àpáta ayérayé, ilẹ̀ mìíràn ò yọrin ni. Akọ̀wé rẹ̀ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódò sáwọ́ bẹ̀ ó sì yé. Bí ẹ sọ pé ohun tí bá dè ní ayé a máa dè lọ́run, olóhun tí bá tú ní ayé a máa tú lọ́run. Mo rán àṣẹ jáde torí pé bí ẹ sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ ó sì mú ọ dáadáa. Ohun Olúwa jáde bí àrá ní ijù, ó fagi Kédárì àti Gilẹ́ bá lónìí yá, ó ní ó ṣe ẹrún, ó kọ ọkọ̀ sí méjì, ó fi kẹ̀kẹ́ ogun jóná, ó gun òkè ló dé ìgbèkùn ní ìgbèkùn. Oh my God, tá a bá rí agbára búburú lé bàbá nílé ìyá ní àdúgbò ibi tó ń gbé, ibi tó ti ń ṣiṣẹ́, tó fẹ́ ba yí ẹ̀ jẹ́, tó fẹ́ fa iṣẹ́ ẹ̀ wálẹ̀, tó fẹ́ fa ilé ẹ̀ wálẹ̀, tó fẹ́ deform career ẹ̀, mo dúró ní àṣẹ ọ̀run, mo pa ní àṣẹ ní alẹ́ pé irú agbára báyìí iná kó jó wọlé lọ. Wà ní testimony in the name of Jesus Christ. Now what I'm trying to say is, ẹ jẹ́ yẹmọlógo nínú Bíbélì. Let's go to the book of Judges, chapter number 14, and we are going to read only verse number 5. Now, let me just read here. Have you seen it? Yes, okay, go ahead. Then went Samson down, yes, and his father and his mother, yes, to Timnah, yes, and came to the vineyards of Timnah, yes, and behold, yes, a young lion roared against him. My God, Samsoni àti bàbá àti ìyá wọ́n lọ Timnah. Kí ẹgbọ́rọ̀ kìnìún wá jáde sí wọn. Hey, just imagine it. Kò lọ bá bàbá Samson, kò lọ bá ìyá Samson, Samson ló wá bá. Because you are saying, why this problem is coming to me? Why only me? Why this? Àwọn ọmọ ìyá mi ti marry tán, àwọn ọ̀rẹ́ mi ti marry tán, èmi nìkan ni mi ti marry. Tó o bá ti ní ògo lára, ogun tí ò dojú kọ àwọn tó kù máa dojú kọ ẹ. Ogun tí àwọn tó kù nu family ò face ló máa face. Tó o bá ti ní ògo tó lágbára tó yẹ pé wọ́n la fẹ́ lò fún ilé bàbá ilé ìyá. Tó bá dé pé ìwọ ni o fẹ́ gbé ògo ìdílé ga, máa expect ogun tó máa ja ìwọ, ó máa gbóná, á lágbára ju tàwọn tó kù lọ. Torí pé ògo ara títí ẹ ó ju títí wọn lọ. Ẹ wọ Samsoni, kìnìún lọ bá bàbá, kò lọ bá ìyá, Samsoni ló lọ bá. Kí ló fà á di pé ara Samson ògo ilé wọn wà. Ogun kìdẹ̀ lọ ń gbà, ogun kìdẹ̀ ń jẹni tí ò bá lógo. Ogun is a spirit. These are satanic agents. So wọn kì í wá ẹni tí ò bá sí ògo lára ẹ̀ káàkiri. Ìgbà tí Joseph ti lálàá pé òun rí pé ìtí àwọn ẹ̀gbọ́n òun tẹrí balẹ̀ fún ìtí tòun, ọjọ́ ìlógún ti dé o. Ogun ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Ìgbà tí bàbá ẹ̀ ti fẹ́ràn ẹ̀ tó dá aṣọ fún, alárànbarà fún ló ti dé o. Pàtó wá ti dictate Joseph pé ògo wà lára ẹ̀, ẹ jẹ́ ká pa káwo bí ògo náà yóò ti di múṣẹ. Tó o bá ti ní ògo lára, òwe onídàájọ́ orí kọkànlá, look at Jephthah ní ògo lé Gideoni. Yes, Jephthah is the glory of Gilead. The house of Gilead, it was the glory of that place.
òun náà ni ó ń jà fún wọn, òun náà ló ń defend wọn, òun náà ló ń gbèjà wọn, ló ń ṣe everything fún wọn. You can be feeding people and still be waging war against you. You can be paying their school fees and still be waging war against you. You can buy car for them, still be waging war against you. You can tell them about a vacation in abroad and still be waging war against you. You can be doing good and still yet, tí o bá ti ní ògo tó ju wọn lára, and still yet you still be a target. Ọba sọ pé olórí ogun lógun máa ń dojú kọ. Look at it. Wò gbé ayé Jósẹ́fù pẹ̀lú ògo tó ní tó wà lára ẹ̀. Ogun wá dìde sí nítorí ògo ẹ̀. Tó o bá ti ní ògo lára, tí ògo ẹ̀ bá ti lágbára, ogun máa dìde. Wọ́n ní kó o má jókòó tẹ̀tẹ̀ rẹ̀. Yes, in this area ni wòlíì ti máa ń kọ́ mi. Even before the death of Moses, Ọlọ́run tún raise wòlíì mi fún Israeli, Joshua. Said, Moses, lay your hand on Joshua. A life is a procedure, and a life is organized by God. All prophets are fake. Don't mind them. They are looking for what to eat. They are doing this one. They are doing that one. Ìgbà tó bá wá dọ̀ Thursday ọ̀la yìí torí ohun tí Olúwa ń ṣe, torí ìyanu, torí nǹkan tọ́lọ́run ṣe, torí àwọn èèyàn bíi titi ẹ̀ tó ń gbọ́ testimonies, torí àwọn èrò, wàá mọ̀ pé àwọn wòlíì Ọlọ́run tòótọ́ ṣì wà tí Olúwa ń gbé wọn ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Wo Samsoni, bàbá kìnìún ò lọ́ba, ìyá kìnìún ò lọ́ba, ọ̀dọ̀ Samson ni kìnìún wà torí pé kíni o, ara Samson lògo lé wọn wà, tógun ò bá tí ì ṣe ògo kì í fara hàn. Wérúwérú kórí karùn-ún, ẹ wo Pétérù, ó ti wá ẹja ní gbogbo òru kò lè mú nǹkankan, gbàrà Jésù wọnú ọkọ̀ ẹ̀ báyìí tó ní tì í sí ibú, àwọn dẹ̀ yá torí bí ogun ayé ẹ̀ṣẹ̀ rí Jésù, àwọn ogun afàkókò ẹni ṣòfò. Orí ogbọ́jà alẹ̀ oríta, o kọ́ṣẹ́ fashion designer, o rọ́dúnrọ́dún, o ra machine, o ríṣẹ́ gbà, o kọ́ carpenter, o mọṣẹ́, wọn pè é síṣẹ́. Bó o kọ́ quotation báyìí wọn náà fẹ́ gbé fún ẹ, wọn ò ní gbé fún ẹ. You are a graduate, you are intelligent, you are very brave, o ríṣẹ́. Ogun afàkókò ẹni ṣòfò. Look at your age, no husband. Look at your age, no wife. Alẹ́ nìkan sọ fún mi pé òun dẹ̀ resign ibi sẹ́ pé òun ṣiṣẹ́ mọ́. Ogun lé bàbá, ogun burúkú ni. Ó ní bàtà ogun yìí bá ṣẹ́, báwo ló ti máa ṣẹ́? Olúwa máa ń rèésì àwọn wòlíì pé mo fẹ́ lò ẹ́ fún àwọn ènìyàn mi, stand up against their problem. Olúwa dẹ̀ ti rèésì mi báyìí to kick against people's problem, to solve their problem down. Ẹwọ́dọ̀ kìíní, ẹwọ́dọ̀ ń ṣẹ́gun fáwọn èèyàn, ẹwọ́dọ̀ ń ṣe tú àwọn èèyàn sílẹ̀. When you come on Thursday, I'm inviting you this Thursday. I want you to come and see what God is doing. Wo bó balẹ̀ àrò àrìn àfọ́jú alájú adé tí a gbọ́ràn, àwọn aláìsàn gbàmúláàdá, àwọn tó ń wá ṣe àríṣẹ́, àwọn tó ń wá ọkọ àrí ọkọ, àwọn tó bẹ̀rẹ̀ sínú ìbò wá rí físà àwọn gbà, ẹ̀yin àwọn tí wọ́n ti wálẹ̀ wọ́n á dìde padà. Ìwé Máíkà orí keje ẹsẹ̀ kẹjọ, ó ní ọ̀tá yìí má yọ̀ mí, bí mo bá ṣubú màá padà dìde. Mo láìkẹ́ ẹsẹ̀ kẹsàn-án ẹ̀, ó ní bí bá tiẹ̀ wà nínú òkùnkùn, Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Inú ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 11, ó ní ìrètí wà fún igi tí a bẹ́ lórí, bí gbòǹgbò rẹ̀ bá kan omi, ó ní yóò tún padà sọ padà. Inú ìwé Sámúẹ́lì kejì orí 2 ẹsẹ̀ 9, ó ní ó gbé tálákà sókè látòrí ó mú láti inú erùpẹ̀, ó ní wá gbé alágbe sókè látòrí àkìtàn, ó wá kó wọn pọ̀ mọ́ àwọn ọmọ aládé ògo kó lè jogún ìtẹ́ ògo. Psalm 72, ó ní wọn yóò gba tálákà tí aláìní nígbà tó bá ń ké pè. When you come, you will see what God will do in your life. When you come, you will never remain the same again. When you come, you will see your problem again. Ó ní rí ogun yẹn mọ́, ó ní rí ìjà, mo gbé ẹsẹ̀ lé ogun ayé ẹ̀. Ọ̀run tó máa sùn lálẹ́ yìí, alágbára tó ń bá ẹja kó wọlé lọ. Ọ̀run tó máa sùn lálẹ́ yìí, àjẹ́ ni, oṣó ni, emèrè ni, babaláwo ni, àfáà ni, pásítọ̀ ni, wòlíì ni. Tó bá fẹ́ dìde ogun sí ẹ, bí àwọn fẹ́ jà ẹ́ lógun, àwọn fẹ́ fà ẹ́ wálẹ̀, àwọn fẹ́ ní pé iṣẹ́ bọ́ lọ́wọ́, àwọn fẹ́ da ilé ẹrú, àwọn fẹ́ bàtì anybody tó bá plan ẹ̀ Psalm 109, ó ní Olúwa ó ti wá ọ̀fìn, ara rẹ̀ ni ó jì sí. Ó ní Olúwa ó ti gégùn, ara rẹ̀ pé á fi ègún ara rẹ̀ ní aṣọ bí èwù. Ó ní Olúwa torí pé ó ti kọjú ìjà sí àyànfẹ́, jẹ́ kó ṣàgbéjìnà sí ahoro wọn. Ó ní jẹ́ kí lọ́wọ́ gbà kó gba gbogbo ohun tí wọ́n ní. Nígbà tá a bá dá ẹjọ́ wọn, ó ní ká dá wọn lẹ́bi. Psalm 35, ó ní Olúwa gbógun tàwọn tó gbógun tì mí, fìdá fáwọn tó ń bá wa jà. Oh my God, plan
Amani fún Mordecai ó yẹ agbára pààrọ̀ ọwọ́ wọ́n change ẹ̀ ọba kò lè sùn ìkọ̀ tí Amani plan ni pé ká bẹ́ orí Mordecai ságbàlá ká gbé kọ́gi orí ẹ̀ làwọn gbé kọ́gi ìpinnu ọ̀tá fún ayé ẹ̀ ibi tí ọ̀tá ń rò sí ẹ ibi tí ọ̀tá ń rò sí ẹ ibi tí ọ̀tá ń rò sí ẹ àwọ̀ tó ń gbà lé ẹ lórí pé kí ayé ẹ lè bàjẹ́ ilé olóògùn tó ń lọ ilé aláàfáà tó ń lọ ilé wọlé tí wọ́n ń lọ agbára tó ń dá ibi padà sórí oníbi torí pé kí ni o bí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ó fi ń na ara ẹ̀ ni agbára tó máa ń dá ibi padà sórí oníbi lórúkọ agbára ẹ̀ kó dá ibi padà sórí àwọn tí wọ́n fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ayé ẹ̀ ò ní bàjẹ́ ayé ọmọ ẹ̀ ò ní bàjẹ́ ayé ọkọ ẹ̀ ò ní bàjẹ́ iṣẹ́ ò ní bàjẹ́ ọ̀ ní wálẹ̀ òkè nira wá wá o nígbà tí ayé ti wà ní ọ̀run ti wà lókè kò dẹ̀ padà wá sílẹ̀ mọ́ ìwọ tí mò ń wò yìí ò ní wálẹ̀ all the men of God that they are shaking your ministry by the power of Almighty God that ministry will stable it will stable I command every setback in your ministry to catch fire in Jesus name mo fẹ́ kó one jọ Thursday ọ̀la yìí wá wo ohun tí Olúwa ń ṣe yẹn ní àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé ó ní ohun tí Olúwa ní kí n fún gbogbo àwọn èèyàn lọ́la. When I gave them about 3-4 weeks ago, oh my God, testimony ti pọ̀ jù. Mo sọ̀rọ̀ afẹ́fẹ́ ìgbà tí mo fún àwọn èèyàn. Wọ́n gbà á lọ́fẹ̀ẹ́ ní church. Ẹ wá gbọ́ testimony rẹpẹtẹ. Mo gbọ́ testimony ìyá kan. Ó ní ọmọ tòun ò lè tọ̀ kò lè yàgbẹ́. For so long. Nígbà tí mo fún ẹ nígbà tí wọ́n lò fún ọmọ for days tí wọ́n lò fún dẹ̀ tó dẹ̀ yàgbẹ́. Ohun tí mo láìkì jù rè o, ọkọ ẹ̀ ò dé church rí. Ìgbà tí ọkọ ẹ̀ rí mẹ́rẹ́kù yẹn ó bá wa church. He is still a church member up to date. Ọmọ ìjọ Washington DC. I don't know your problem. I don't know your challenges. O máa ń dúpọ̀, o máa ń jábọ́ mẹ́ lọ́wọ́. We have time for you to sit down for you, to sit down with you and tackle the problem of your life. A máa bí Ọlọ́run fún ẹ, Ọlọ́run dẹ̀ máa gbọ́. Torí kí ni ó gbé wa kalẹ̀ ni? Bẹ́ẹ̀ni, ẹ tọ́lọ̀ bá dẹ̀ gbé kalẹ̀ lélẹ́yìí, bó bu omi fún àwọn èèyàn á ṣiṣẹ́, bó bu yẹ̀pẹ̀ á ṣiṣẹ́, bó gbé ọwọ́ lé ẹ̀mí ẹ̀kú máa happen, bó gbàdúrà fún ìyanu á ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tí Olúwa bá ti bá ṣiṣẹ́ kó pariwo lé ẹ lórí, kó fẹ̀ fún lé ẹ lórí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Torí kí ni o kò ní ẹni tó ràn níṣẹ́. Just like a minister that working with president of Nigeria, president sent him. So he has to use the power. Yes, the power that's already invented in him. So that is what God has given. He sent us. Ọ̀ràn wa ni a gbọ́dọ̀ gbọ́wọ́lé a gbọ́dọ̀ gbàdúrà fún ẹ. Kọ́lọ́run má gbọ́. Ó máa ń gbọ́ tiwa. Ó ní èmi mọ àwọn ènìyàn mi, àwọn ènìyàn mi mọ̀ mi. I want to see you on Thursday morning and your story will change. Your life will change. You will see a good job. You will see your husband. You will see a very good wife. You are going to travel to abroad. You will buy your own car. You will build your own house. You will move forward. Are you trying to contest for any position? It is yours. In the name of Jesus Christ. Oh, ni wale. I stable you on top. Ma lo òkè. Agbára tó ń gbé ní sókè láyé ó wọnú ẹ lọ. You will never come down. I repeat it. You won't come down. You will go higher from glory to glory in the name of Jesus Christ. Wà á ní testimony. Wà á wo Samsoni nígbà tó gun ẹ́ dìde sí. Kìnìún ò lọ bá ìyá ẹ̀. Kìnìún ò lọ bá bàbá ẹ̀. Samson ló wá bá. Why coming to Samson? And in the nature of a lion, kì í bá ọmọdé jà, ó máa ń bá ọmọdé ṣeré ni. A nature of a lion and snake. Why tó fi jẹ́ pé Samson ọmọ kékeré ló lọ bá? Tí ò lọ bá ìyá àti bàbá. Tó bí kí ni ara Samson ló gó wà? Why tó fi jẹ́ pé Joseph last born ọmọ kékeré ni wọ́n tà sóko ẹrú ara ẹ̀ ní ògo wà? Why tó fi jẹ́ pé Jephthah tó ń jà fún wọn nílẹ̀ Gilead tó ń jà fún wọn òun náà ló ń defend wọn. Why tó fi jẹ́ pé òun gangan ni wọ́n lé jáde kó lé bàbá ẹ̀ báwọn ò fẹ́ rí mọ́ ara ẹ̀ lògo lé bàbá yẹn wà. So tí ògo ńlá bá ti wà lára ẹ̀ ogun máa dìde. Ó wá nílò kó o gbé ìgbésẹ̀ má jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ohun tí èèyàn bá ń wá tí ò bá tí ì rí àṣùmọ̀ wá káàkiri náà ni. Don't just sit down. You have to come. We are inviting you to come and receive from Jesus Christ of Nazareth. Ogun yẹn máa ṣẹ́, ìdè yẹn máa já, àmì ọ̀tá yẹn máa parẹ́, wà á ní testimony, ayé yẹn máa yí padà. Tó bá dẹ̀ ti ní kọ́ríkọ́ sílẹ̀ kó rí mi counseling, wà á jókòó báyìí, màá dẹ̀ gbàdúrà fún un. O ní láti sọ̀rọ̀, wòlíì Ọlọ́run ni mi. Àwọn bọ́ọ̀lù lálẹ́ Nigerian and South Africa before we came to studio here, we are at home watching. Once after me came only just now between 1 minute now that
South Africa will recognize back to Nigeria 1-1. But many are praying for Nigerians. Nigeria will win the match 2-1. Mo sọ tán báyìí gan-an score. Yorùbá ó ní iye I'm a prophet. Mo wà ní Russia. One interview with Peter Loma win. How his cause is still going to be? That is France or Croatia that will win the election, that will win the match. I was in Russia. Mo wan predict mo sọ into my win fún wọn. And I gave them a number like that. Call this number if it does not happen. Say that I'm not a prophet. During the time of the presidential election, when I say, everybody win the election, everybody said, no, it can't. Keep my software. A day before election, somebody called me. That I had to change it, that everywhere it was not him, that they are not going to vote for him. I said, if he does not win the election, don't believe me as a prophet. And I announced it in the church. And I told my member to post it. In 2015, they even recorded it. In 2015, when Buhari contested against Goodluck, I announced on the altar that I saw the election. I saw the election result. Buhari will win the election with over 2 million votes before the election. I mentioned it. I am a prophet. I was born from the house of the prophet. My father is a prophet. My grandfather is a prophet. Abimini ilé wòlíì ni mo ti wá. Gbogbo ara mi ìran tí máa ń sùn mò ń ríran, tí máa ń jẹun mò ń ríran, tí máa ń ṣẹ́ntì mò ń ríran. Vision is part of my system. I don't struggle to see. Vision is not even. Vision has become my nature. Ìran ti di nature mi. I see vision every time, every second, every minute. I want to use the gift of God in my life for you on Thursday. Come. It is not my home. It belongs to God. He just gave it to me. He gave me the anointing. Isaiah 61 from verse number 1. The Spirit of God is upon my life because He has ordained me to set free the captive. He ordained me because of you. I carry the anointing just because of you. The Bible says, by the reason of anointing, every yoke shall be broken. So how far Jaga the passage for Ronyo? What was Samson yo? Kìnìún lọ bá. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa bà mí. Ọlọ́run ló máa ń ràn èèyàn lọ́wọ́ tí wàhálà bá dé tí kìnìún ayé bá dé. Kí ló ń pè ní kìnìún? Tó jáde sí Samsoni. Wàhálà ní problem of life. Lack of money, lack of food, lack of lówó kò sí nǹkan kan ò lè sanwó lé wàhálà dé everything just the problem just come. Òun ní kìnìún. How can you overcome it? It's by the Spirit of God. That's why you need more of God. Come and see Him in our ministry tomorrow, Thursday. Their program is 7 o'clock to 8:30 in the morning. But wàá mọ̀ pé gbẹgẹdẹ ń gbiná nígbà tó bá dé. Wàá rí ọwọ́ Ọlọ́run. Wàá rí tó ọmọ tó gbé ní Ọlọ́run Adébọ̀wálé nígbà tó bá dé. This is a program that we have been doing for past 15 years. I received the mandate when I was in Olorunnkole Mountain. I was praying there years back ago. I was in fasting. That one is marathon fasting at Olorunnkole Mountain. I went there for prayer. Why? I was running a marathon fasting, and God spoke to me that I'm going to give you a program that I'll be setting my people free. Now go and start a Thursday program. Mama tú àwọn èèyàn mi sílẹ̀ lọ́fẹ̀ẹ́ nígbà wọn yàn. Mama tú àwọn èèyàn mi sílẹ̀ pé táwọn èèyàn bá sun ẹkún débẹ̀ wọ́n fi hàn rí lọ. Lọ́bẹ̀rẹ̀ pàdé. Lọ́jọ́ Thursday máa pè é ní wákàtí àṣẹ. And since when this program has started, God has set millions of souls. He has set them free. Ìpàdé tẹ́lẹ̀ tó lágbára jù tí ogun ṣẹ́jú ní Thursday program yìí. Àwọn èèyàn ò fi ṣeré. Àyíwọ́n gbogbo ẹ̀jẹ̀ ti wárí. Ohun tí mo fẹ́ fún àwọn èèyàn ní àárọ̀ Thursday màá fẹ́ kó o dípin nínú ẹ̀. Gbogbo tí wòlíì bá fún yàn láyé ló máa ń fa abẹ́rẹ́ kù. Once they give it to you, àwọn angẹ́lẹ̀ ti pààrọ̀ ẹ̀ mú ẹ lọ́wọ́. They have turned it to the blood of Jesus, and they have turned to the power of Jesus Christ. So I'm gonna give you something tomorrow on Thursday, and I would like you to come. Wàrà àánú gbà ó ní bàbá ìkú. Gbogbo ẹni bá bínú sí ẹ kò ní mọ̀ ọ́ ṣe mọ́. Àṣẹ ni. Ẹni bá bá ẹ jà, Ọlọ́run á bá wọn jà. Gbogbo ẹni bá rí ẹ tó sọ yìí pé okùnbó ìfẹ́ rọ́nà gbégbà ìrọ́nà pa o. Torí pé kí ni o? Ìtàkùn tó bá ní kéré kó má lọ àtòwọn àtẹlẹ ló ń lọ. Exodus 14:13 òkú pín sí méjì ìyàn gbẹlẹ̀ wá sókè. Oh my God, àwọn ìṣàn onídúró bí ọwọ́ ògiri. Israẹli kọjá lọ wá fún wọn ní ìmọ́lẹ̀. Egypt tẹ̀lé wọn fún wọn ní òkùnkùn. Wọ́n ṣègbè sínú òkun.
àwọn ọmọ ṣẹ́ni wọlé ìlérí lọ wàá délé ìlérí àwọn tó ń gbá ẹ̀dá kí wọ́n parẹ́ lójú ẹ̀mí ẹ̀ wọ́n máa parẹ́ àjẹlé bàbá àjẹlé ìyá wọ́n máa parẹ́ àjẹ ibi tó ń gbé tó ń yọ ẹlẹ́nu àwọn tó ń sọ fún ẹ pé táwọn bá wà láyé sẹ́ ojú àwọn kan ni ló máa tiri titi ẹ ṣe irú ọ̀nà pa o tó pé kí ni o the Bible say it shall not stand neither shall it come to pass they are woman they are not God whatever God decree that is what will come to pass tí Ọlọ́run nìkan làṣẹ ohun tó lọ́wọ́ dẹ̀ ń sọ nípa tiẹ̀ lágbára ó ní àwọn ènìyàn mi tí mo ti mọ fún ara mi he has a good plan for you he made you there is one verse number 26 come let us make man in our own image let them be in our own look and let them have dominion on over what they have made a cripple on earth this is the plan of God for your life ehun tí ọ̀tá wa yà yẹn that bad plan tí ọ̀tá wa níyẹn ìwọ kọ́ ló ní back to sender every disappointment back to sender every failure back to sender rising and falling back to sender every sudden death back to sender sickness back to sender gbogbo ibi tí ọ̀tá ní kó máa padà sórí ọ̀tá yẹn in the name of Jesus Christ wàhálà ànúgbà o bó tí mo sọ lálẹ́ yìí ó máa ṣe àdúrà tó ń gbà fún lálẹ́ yìí ó máa ṣe ọjọ́ tí wọ́n bí ẹ tó máa fi omi wẹ̀ fún ẹ wàhálà ànúgbà wọ́n á fún ẹ ní mọ́tò wọ́n á fún ẹ ní ilẹ̀ wọ́n á fún ẹ ní ilé ìwọ náà lọ sí Amẹ́ríkà ìwọ náà máa dé Canada ìwọ náà máa dé London àjẹlẹ̀ babaláwo ló ń bẹ ẹja ni àjẹ ló gbógun tiẹ̀ ni ayé abàjọ ọ̀run abàjà gbogbo èèyàn tó wà láyé pátá ló máa bínú sí Ọlọ́run kan bínú sí ẹni bá ti wá bínú sí ẹ kó rí ìbínú Ọlọ́run ẹni bá dùnnú sí ẹ kó rí ayọ̀ ó gbàdúrà fún lálẹ́ tọkàntọkàn wàá ṣoríire and I cover you by the blood of Jesus Christ bó o ti ń sùn áńgẹ́lì Olúwa kó dúró tiẹ̀ áńgẹ́lì Olúwa kó dúró tiẹ̀ I cancel evil over your life in the name of Jesus Christ wàá wọ Samsoni ó wàá fa kìnìún yẹn yà ẹ̀mí Olúwa balẹ̀ ó fa kìnìún yà ó fa ya pẹ́rẹ́pẹ́rẹ́ tẹ́ bá wo inú ìwé àwọn ìwé Samuel kìíní orí kọkàndínlọ́gbọ̀n orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n chapter number 15 wáyé tó jẹ́ pé ọmọ ọdún mọ́kànlá ló wà nínú igbó tó ń dẹran ẹ wo Dáfídì àwọn ẹgbẹ́ ẹ wà nílé wọn ò jẹ́ ó kàwé ara ìlúgbó wà òun wá ní ogun ńlá dojúkọ bàbá ẹ̀gbọ́n ò fẹ́ràn ẹ̀ Samuel béèrè pé ìtókù láàrin àwọn ọmọ ẹ̀ ń kọ́ ẹni kò sí gbogbo wọn náà rè Olúwa ni kò sọ bá láàrin wọn o Samuel gan rí Ṣámà ó ní ọba ilé máa jẹ́ ó ní Eliabu ó ní ọba ilé máa jẹ́ Olúwa ni ọba ò sí láàrin wọn ọba wà nínú igbó bí pé ó kú ẹnìkan igbó ló wà sórí tolúwa làṣẹ o ẹ̀dá kan gbìyànjú ni wàá débi tó máa dé wọn ò lè dá ẹ dúró gbẹni bá gbìyànjú ẹ lójijì ilẹ̀ máa lọ máa gbé wọn nù gbogbo tán ní àtọ́ lójú ẹ̀mí wọn ẹni máa sọ fẹ́ pé òun fẹ́ bà tiẹ̀ jẹ́ pé òun fẹ́ pa ẹ́ òun fẹ́ mú ẹ wálẹ̀ àfi tí o bá lómi lára àfi tí o bá lẹ́jẹ̀ lára gbogbo tán ní máa tọ́ mọ́ lójú ẹ̀mí wọn ìwọ́n dẹ̀ máa rà àánú gbà wàá ṣoríire o mo fẹ́ rí ẹjọ́ Thursday I want to see you on Thursday morning and come with your friend mú ìyàwó ẹ wá gbé ọkọ ẹ wá gbé àwọn ọmọ ẹ wá I want to see you bring all of them on Thursday wàá dẹ̀ ṣoríire máa rí ẹ káńsẹ́nì tó bá ti dé kó jókòó kórúkọ sílẹ̀ ó ti ẹ̀ ṣe pàtàkì kó wá rí mi bẹ́ẹ̀ ni ó wà very very important come and see me wá rí mi kó o jó kí n gbàdúrà fún ẹ máa wá fún ẹ ní ìrànwọ́ tó máa ṣe wàá ṣe wàá sọ ohun tó fẹ́ kí n bẹ́ẹ̀ gbàdúrà sí lọ́wọ́ Ọlọ́run fún ẹ wàá dẹ̀ ṣoríire apá yìí ò ní ká ẹ ọjọ́ Thursday ọ̀la yìí kò ń ṣe ìpàdé tó ní símẹ́ o mo fẹ́ fún gbogbo ayé ní nǹkan ohun tí mo dẹ̀ máa fún ẹ tó wà bàbílíkà ni tá a mú dá láti inú Bíbélì Olúwa ló kọ́ láṣẹ fún mi bẹ́ẹ̀ bí kí n fi ran aráyé lọ́wọ́ wàrà ànúgbà máa pe nọ́mbà mi fún ẹ̀sọ́ máa pè mí torí mo fẹ́ gbàdúrà fún ẹ kó o tó sùn mo dẹ̀ fẹ́ sọ nǹkan kan fún ẹ tí wọn náà máa tún mú wá again lọ́jọ́ Thursday tó máa ń bọ̀ ní church torí Olúwa ní ká mú òṣì kó nu ayé àwọn èèyàn tán àti ìṣẹ́ pátápátá pé bí ọdún ẹ ṣẹ́ fáwọn èèyàn lọ́jọ́ Thursday kí òṣì ìṣẹ́ àìní ìpọ́njú kó kó nu ayé wọn ogunlé bàbá ogunlé ìyá kó kó nu ayé wọn máa pe nọ́mbà mi fún ẹ wàá dẹ̀ máa pè mí máa máa gbàdúrà fún ẹ máa sọ tó máa mú bọ̀ lọ́jọ́ Thursday bá ti gbàdúrà fún ẹ mo máa sọ fún ẹ wàá mú nǹkan fún ara títí ẹ èmi náà máa fún ẹ ní nǹkan tí èmi náà fẹ́ fún ẹ àpapọ̀ káwọ́ bí Ọlọ́run gbàdúrà káwọ́ bí astori òní chain tó o bá ti wá ayé ẹ ti dà you just come in the name of Jesus Christ wàá rí títí ẹ ṣe nọ́mbà méjì ni kò pè mí sí 08076124454 gbọ́n nígbà kejì 08076124454 nọ́mbà kejì rẹ̀ 07060707469 07060707469
74 69 gbogbo tó bá ti ń bọ̀ láyé tó bá ti dé àgbàdo ìjà bus stop Òṣòdì tí ń bọ̀ ní o Ṣàngó ní o Ifọ̀ ní o sọ̀kọ̀sọ́kùn lọ sí àgbàdo ìjàyè bus stop bí ọ̀kadà ń bẹ̀ sọ pé o lọ sí chọ́ọ̀chì òróró lágbàdo junction sọ pé o lọ chọ́ọ̀chì òróró lágbàdo junction anywhere you are coming from just board a bus going to àgbàdo ìjàyè bus stop when you get there take a bike that you are going to Ororo's church in àgbàdo junction so aago méje lọ́la ló máa bẹ̀rẹ̀ àdẹ̀pá iná aago mọ́kànlá àbọ̀ I love you so much and I'm gonna as I'm going to sleep tonight I cover you by the blood of Jesus Christ gbẹ̀mí jẹ́ gbàdúrà fún kéde fún ẹ ní àṣírí kò tó sùn I love you so much good night.